guys, thanks for watching on our YouTube channel. You are watching Live Food Entertainment. Kindly subscribe and press the notification button in order to get notification whenever we post or anything about our channel. Oju ma n ti ti mi lori bo se n ti mi yen tin ba to oju ti ti mi ba e tin mo te wa nle ko si nkan kan tin mo le je tin mo ti lo ja le ba e oju to n ti mi tele yen o ma n di nkan mi si mi lara tori yen n fi gbogbo oju to n ti mi le tin mo n face ise mi ni oruko mi ni ode misha otobo mo wa lati gbe ni wa sofa ni last year. Emi lawon eyan ma npe ni akara Yahoo pe awon ri odo to ndin kaatan kanran ka awon mo yi mo rin kaakiri ki won mo gba wa loju je mo wa se nkan wuri fun wa to je wi pe gbogbo awon ti won ndin ka lo fa ni gba yen ko to di pa awon mo yi bere opoloko pogwa sile imoran mi fun awon odo ti won reti pe ki jobo fun won ni se ni pe konikaluku no mo wa igbiyanju nti wo mo se pepepe to wo fi mo wole tori omi po jo ka lo agbara ijoba o le ka pe ki wo fun gbogbo awa ta wa lorilede yi ni ise. Business mi ti won wa to ma se ni waju tori agara emi o le se agara tori ina la ma n duro ti lataro de ale tori o ma fe ti mi to ba di je pe to ba di be stand there to ba be se business mi restaurant lo wu mi ti ma fe se ni wa lojo iwaju. Live Food Entertainment, kindly subscribe and press the notification button in order to get notification whenever we post or anything about our channel. Thanks for